funds for the evacuation of Nigerians affected by the ongoing crisis in parts of the Middle East. The decision comes amid escalating tensions in the region, triggered by missile and drone attacks to Iran, which have raised security concerns across several Gulf nations. This follows coordinated military strikes by the United States and Israel against Iran on February 28. The spokesperson for the Ministry of Foreign Affairs, Kimiebi Ebienefa, told our correspondent that arrangements for evacuation were ongoing. The update follows earlier concerns over the safety of Nigerians stranded in countries including Iran, Israel, the United Arab Emirates, Kuwait, and Qatar, among others, after regional hostilities disrupted flights and travel plans. There was a time when securing a job was widely regarded as a guarantee for financial stability and social security. Today, however, the reality has changed as thousands of full-time workers who earn regular salaries still struggle to afford basic necessities. In this report, Oyeshile Oloyede examines why gainful employment no longer necessarily translates into a decent standard of living for many Nigerians. Every day, thousands of Nigerians rise early and dress up to fulfill their professional responsibilities, only to return home to mounting financial pressures. To cope with these pressures, some salary earners operate side businesses or take on additional engagements. However, the combined effect of rising living costs, loan repayment, and existing debt often neutralize this effort. In an interview with BCOS News, a self-employed businesswoman, Mrs. Saudat Bakari, explained that while she remains employed full-time, a significant portion of her income goes towards servicing debt, leaving little for savings or unexpected emergencies. Ó ti ń tó bí 20 ọdún tí mo ti ń ṣiṣẹ́ yìí. Kò tó kan gbèsè pọ̀nlẹ̀, gbèsè ọ̀pọ̀nlẹ̀ kò tó nǹkan kan. Máléjì ni o, Ọlọ́run ni o, Ọlọ́run ní bọ̀ wá o, Ọlọ́run ni o, gbèsè pọ̀nlẹ̀ o, kò tó nǹkan kan. Another respondent, Yemisi Adeyinka, however, noted that she is able to meet her monthly obligations through multiple streams because one isn't enough to keep up. It sustained me, because cosmetic business is a lucrative business if you know your way. Yes, and if you are good in what you are doing, and people knows that what you give out to them, it works and it's effective, they will patronize you. And a lot of people will never know that what you are doing works until you showcase your product to the world. So, I'm in a complex right now. This complex is not known to everybody in Ibadan here. So the only way I can showcase this product to the world is to come online, advertise my product on social media. Speaking on the issue, the chairman of the Technical and Vocational Education Board in Oyo State, Elder Ayuade Adekola, noted that many Nigerian workers remain financially vulnerable because wages are not commensurate with the prevailing rate of inflation. He explained that merely increasing the minimum wage may not provide a sustainable solution. According to him, government intervention should focus on reducing the overall cost of living by ensuring affordable healthcare services, efficient public transportation, food security, and improved infrastructure. Government is supposed to provide for workers healthcare, affordable housing, transportation, all these things, government is shirking in its responsibility to provide all these things for workers. Therefore, the little amount of money that workers are getting, they use it to cater for all these things that are supposed to be provided by government. You won't believe it, most houses in Nigeria don't have water supply. If you are rich, you either have to dig your own borehole or dig a deep well, or if you can't get a deep well, you start buying water. You get it? All this contributes to making. There is no way you can live a comfortable life in Nigeria today when you depend solely on
salary. There is no way. You must have other strings of income before you can live a comfortable life. Elder Adekunle further encouraged workers to develop additional income streams and exploit small-scale production or skill-based ventures as practical measures to cushion economic pressures. It is hoped that deliberate policy actions and economic reforms will bridge the gap between employment and financial stability, ensuring that workers earn incomes that reflect current economic realities. Oyeshile Oloyede, BCOS News. Online loan applications in Nigeria were introduced to provide quick financial support to people in urgent need of money. Despite this, perceptions vary, with some people regarding them as a necessary aid and others condemning their high interest rates and aggressive debt recovery tactics. Awabu Ibrahim examines the advantages and risks associated with the loan apps through the experiences of users and the perspectives of financial experts. Olamipo Sishola presented a report. Digital loan applications have become a staple financial solution for many Nigerians in need of quick cash access in recent years. Individuals can apply for loans in mere minutes with a smartphone and internet connection through apps. These apps promise convenience, speed, and little or no collateral, making them particularly attractive to small business owners, salary earners, and young people. However, some residents of Ibadan, in interview with BCOS News, described their experiences with loan apps as unpleasant and embarrassing, alleging harassment and what they called outrageous interest rates. The problem this loan app do cause is more than the advantage, so to say. You may need it for immediate settlement of your upcoming expenses, but at the end of the day, the interest that you will get upon not remitting their capital in time is killing. The only benefits they got is them getting the money instantly. Like when you needed the money, you get it. The interest on the loan itself is an outrageous amount of money which they are putting on that loan. Like probably you are getting 10,000, you are repaying back in 14 or 7 days. You have to pay back like 30-something thousand, and that is outrageous. It is not helping because when you see the rate that they used to charge after you borrow the money, you will have seen that even if you have made some profit, you are going to use that profit to augmenting the borrowing that you borrow. So I don't think it is help. People should just try. I think I can advise them to go into cooperative. Cooperative is more better than this application, because when you see charges on a loan, you will see this thing is too bogus, it's too much. A former chairman of the Institute of Chartered Accountants of Nigeria, Ibadan District, Mr. Biodun Adedeji, explains that lending platforms differ from traditional banking institutions because they provide faster access to loans without collateral and with less stringent conditions. The CBN has come up with issue of BVN, linking BVN with, so that if you borrow money from one app, it may be difficult for you to go to another app. Now, it may be difficult because once when you are borrowing that, they ask for your BVN, and BVN is linked with all their accounts. And again, they also told them that whoever is owing you, instead of you sending tests, embarrassing them, don't embarrass them again. Just let us know who actually, those debtors. So once those debtors are known and are revealed, it will be difficult for that kind of a person to go and borrow from other lenders. With loan apps provide quick financial relief to people, while loan apps provide quick financial relief to people in urgent need, critics say they sometimes worsen financial difficulties and may lead to a circle of debt. Financial experts, therefore, advise borrowers to carefully consider the purpose of any loan, ensuring
it can generate value or income that will enable timely repayment and help avoid embarrassment or financial disputes. Just on GoTV, channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, a good day's pay deserves a good day's work, so work for the money you earn. And that's the end of the midday news. Thank you for watching. wọ́ọ̀kù lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀rún ìlú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi tótọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnà mọ̀ ni ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ile Akede Orita Basọ̀rún Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own.
ẹ káàsán àsìkò iṣẹ́ látàárọ̀ ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín Adémọ́lá Balógun lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣe lálàyé pé ìjọba rẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ọ̀nà tí yóò gbà rọrùn láti lè kó àwọn ọmọ orílẹ̀-èdè yìí èyí tí ọ̀rọ̀ làásìgbò tó ń wáyé láàrin gbùngbùn àgbáyé tó ti ń ṣe àkóbá fún ìgbé ayé wọn. Ìgbésẹ̀ ìwáyé níbàámu pẹ̀lú ìpayà èyí bí ó ti ṣe ń pọ̀ sí lẹ́kùn tí làásìgbò ti ń wáyé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn láti pàṣẹ ọ̀kan òjọ̀kan àwọn àdó olóró àti nǹkan ìjagun alágbára èyí tí àwọn tí wọ́n fà lásìgbò ọ̀hún tí wọ́n fi ránṣẹ́ sí ara wọn. Ọ̀pọ̀ àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń tọpasẹ̀ rẹ̀ sí ọ̀dọ̀ ilẹ̀ Iran èyí tí ó ń ṣe ìkọlù sí gọ́ọ̀fù. Ìṣẹ̀lẹ̀ làásìgbò ọ̀hún sì ni kò sẹ́yìn ìkọlù èyí tó wáyé láàrin ilẹ̀ Israel àti Amẹ́ríkà sí ilẹ̀ Iran ní ọjọ́ 28 oṣù kejì ọdún yìí. Agbẹnusọ fún iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè yìí Kẹ̀mẹ́mbè Ẹ̀bífúnà ló yọjú ọ̀rọ̀ yìí síta fún àwọn akọ̀ròyìn ilé ìjọba. Ó ní ètò ló ti bẹ̀rẹ̀ lórí ìgbésẹ̀ láti kó àwọn ọmọ ilẹ̀ kúrò ní ọwọ́ ewu. Àkọ̀tun ìgbésẹ̀ ọ̀hún wáyé níbàámu pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe ń kọminú lórí ètò ààbò fún àwọn ọmọ ilẹ̀ yìí tó wà láwọn ibi tí làásìgbò ti ń wáyé bíi Iran, Israel, Dubai, Kuwait àti Qatar. Yorùbá bọ̀ wọ́n ní torí ká má bàa jìyà ńlá sí ilẹ̀ ọmọ yá má jìyà lọ́fà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ rí fún àwọn tí wọ́n ń gbìyànjú láti níṣẹ́ lọ́wọ́ pẹ̀lú ìgbàgbọ́ wípé bí wọ́n bá ti níṣẹ́ lọ́wọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú láti lè gbọ́ bùkátà ó ti bùṣe. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí báyìí o nítorí pé ọ̀pọ̀ àwọn tó níṣẹ́ lọ́wọ́ gan-an ni tí wọ́n sì tún. tí mọ̀ni lọ́lẹ̀ ojoojúmọ́ làwọn orílẹ̀-èdè yìí máa ń tètè jí láti múra lọ sí ibi iṣẹ́ òòjọ́ ní díẹ̀ lára àwọn òṣìṣẹ́ ọba ṣe ń dáwọ́lé okòwò pẹ́pẹ́pẹ́ àti àwọn iṣẹ́ mìíràn tó lè mú owó wá àmọ́ tó jẹ́ pé owó yá tí wọ́n ń san padà owó gègé láti lè gbé ìgbé ayé tó nítumọ̀ àti àwọn gbèsè tó wà ńlẹ̀ kò jẹ́ kí akitiyan wọn yìí kó yọ tàbí so èso rere. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn iléeṣẹ́ wa arábìnrin Saudat Bakare tó jẹ́ oníléeṣẹ́ aládàáni kan ṣàlàyé pé nígbà tí òun ń ṣiṣẹ́ ọba abala kan owó oṣù tóun ń gbà ló ń fi ń san gbèsè tí owó táṣọ́dẹ́ tó ṣẹ́kù kò sì tó fi pamọ́ tàbí gbọ́ bùkátà pẹ́pẹ́pẹ́ tó lè yọjú. Ẹlòmíì tó náà sọ̀rọ̀ Yẹmisí Adéyínká ní òun rí owó tó tówó lóṣooṣù nípasẹ̀ àwọn iṣẹ́ lóníranran tí òun rí ṣe. Ó ti ń tó bí 20 ọdún tí mo ti ń ṣiṣẹ́ yìí kó tó kan gbèsè pọ̀nlẹ̀ gbèsè ọ̀pọ̀nlẹ̀ kò tó nǹkan kan máléèjì ni o Ọlọ́run ní bọ̀ wá o Ọlọ́run ní o gbèsè pọ̀nlẹ̀ o kò tó nǹkan kan. tọ́yìn bá ti rí pé nǹkan tó ń ṣe ó dá ẹ lójú ó dẹ̀ ń ta original òun ò mú àmúlùmálà ó ti dọ̀kan bá ẹ wá rajà tó dẹ̀ dúró lórí òtítọ́ ẹ tó òfin nǹkan míì kún ṣiṣẹ́ ọ̀dọ̀ so lákòótán ìkan tí mo ṣe yìí ó tẹ́ mi lọ́rùn. Nínú ọ̀rọ̀ tó náà Elder Ayọ̀adé Adékọ́lá ní ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ọba ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa mímú àdínkù bá nínáwó gègé fún ìgbé ayé tó dára, ìpèsè ètò ìlera tó péye lówó tí ò ga jara lọ, ìpèsè oúnjẹ lọ́pọ̀ kú ọ̀yọ̀kú, ìpèsè ohun amáyédẹrùn àti ìjágara àwọn ètò ìrìnnà á jẹ́ pé ìgbé ayé yóò rọ̀ṣọ̀rùn tí ó sì rọrùn fún àwọn òṣìṣẹ́ ọba. Owó biribiri làwọn òṣìṣẹ́ ni wọ́n ń ná lórí pé wọ́n wọkọ̀ láti ilé lọ sí ibi iṣẹ́ wọn. Gbogbo ilé lákòótán ó sọ ṣiṣẹ́ ó dàbí ọ̀lẹ ó ní ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́. Tá a bá sì wà tẹ̀síwájú ká wò pé ǹjẹ́ owó tí wọ́n ń gbà ǹjẹ́ owó yẹn owó oṣù wọn ǹjẹ́ ó tó ná kò lè tó ná torí omi ó ti pọ̀ ju ìyẹ̀fun lọ. Nǹkan tí àwọn òṣìṣẹ́ dojúkọ ó pọ̀ ju owó tán fún wọn lọ. Kò sí bí òṣìṣẹ́ kan ṣe wà tó bá fẹ́ lálùyọ ó gbọ́dọ̀ ní iṣẹ́ míì. Àsìkò tó pé iṣẹ́ ìjọba nìkan ló gbọ́dọ̀ mọ̀ ṣe kó tó lè là ó gbọ́dọ̀ ní iṣẹ́ míì tó ń ṣe tí ó mọ̀ mú owó wọlé fún un. Òṣìṣẹ́ tó bá ní owó tó ń gbà lọ́wọ́ ìjọba nìkan lòun mọ̀ ná kò lè lálùyọ.
ìyẹn ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ mi ì sọ pé gbogbo òṣìṣẹ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́. ẹ̀dà adékọ́lá wá ṣe kóríyá fáwọn òṣìṣẹ́ ọba láti ṣàfikún àwọn ọ̀nà tó wọ́n ń gbà rogún sí àpò wọn gígùnlé okòwò kéékèèké tàbí ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ gẹ́gẹ́ bí ọ̀nà tó dára jùlọ láti lè gbé ìgbé ayé gbẹdẹmukẹ lásìkò yìí tètò ọrọ̀ ajé dàgùn lórílẹ̀‐èdè nàìjíríà. ìrètí wa ni pé àwọn ọmọ orílẹ̀‐èdè yìí yóò gbé ìgbésẹ̀ àkìn lórí owó náà wọn àti àtúntò ètò ọrọ̀ ajé láti fi dí àwọn àlàfo tó lè fẹ́ ṣúyọ láàrin níní iṣẹ́ lọ́wọ́ àti owó náà tó dúró re. wọn yóò lè rí owó tó tówó fi gbọ́ bùkátà lásìkò yìí tètò ọrọ̀ ajé tó ti dẹnu kọlẹ̀. Adébùkọ́lá Akíntádé ló ń ròyìn iléeṣẹ́ BCOS. ètò ẹ̀yáwó lórí ayélujára nílẹ̀ nàìjíríà ni wọ́n gbé kalẹ̀ láti lè jẹ́ kí ẹ̀yáwó kí ó rọrùn fún àwọn aráàlú tí wọ́n bá nílò owó ní kíákíá. pẹ̀lú èyí èrò àwọn èèyàn sọ̀tọ̀ọ̀tọ̀, àwọn kan rí gẹ́gẹ́ bí ohun tó ṣe kókó tí èèyàn nílò, nígbà tí àwọn kan bu ẹnu àtẹ́ lù nítorí èlé gọbọi èyí tó wà lórí owó ọ̀hún àti ọwọ́ líle èyí tí wọ́n fi máa ń mú àwọn tí wọ́n bá gba owó ọ̀hún láti lè dá padà. Akọ̀ròyìn wa Àwáwò Ibrahim ó ṣe àgbéyẹ̀wò àwọn àǹfààní àti ewu tó rọ̀ mọ́ gbígba owó yá lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú ìrírí àwọn èèyàn tí àwọn èèyàn ti ní àti ojú tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ẹ̀náwó tí wọ́n fi wò ó. Àlàyé tó kù rí lẹ́nu Ayọ̀ Gbénga Olókèdè. Bíbéèrè fún owó yá lórí ẹ̀rọ ayélujára ló ti di ọ̀nà àbáyọ fún ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nílò owó ní kíákíá lẹ́nu lọ́lọ́ yìí. Ẹnìkọ̀ọ̀kan lè béèrè fún owó yá láàrin ìṣẹ́jú àáyá pẹ̀lú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ tí owó yóò sì dé lẹ́yìn òsọ́ka. Ojú òpó láti yá owó ọ̀hún jẹ́ èyí tó rọrùn, ó yá, kò sì ní àǹfin kankan ṣe onídùúró. Èyí ló mú kí ọ̀pọ̀ àwọn olókoòwò kéékèèké, àwọn òṣìṣẹ́ olówó oṣù àti àwọn ọ̀dọ́langba máa ṣe àmúlò ojú òpó ayélujára àti yá owó ọ̀hún. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ikọ̀ ìròyìn wa BCOS pẹ̀lú àwọn olùgbé ìlú Ìbàdàn kan, wọ́n ṣàpèjúwe ìrírí wọn nípa lílo ojú òpó owó yá lórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí èyí tó burú jáì tó sì máa ń jẹ́ kí èèyàn di oníyẹ̀yẹ́ láwùjọ. Wọ́n fẹ̀sùn kàn pé ọ̀nà tí wọ́n ń gbà gba owó náà padà àti èlé gọbọi tí wọ́n fi sórí owó yá ọ̀hún ti ga ju ara lọ. Àwọn tó ń yá wa lóyún tó ń yá àwọn èèyàn lówó lórí afẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára bí ajere, àǹfààní tí wọ́n ń fún àwọn èèyàn ó kéré ju ìdààmú tí wọ́n ń fún wọn lọ. Torí lórí èrè lórí owó tí wọ́n yá àwọn èèyàn ó lè pààyàn kú gan. Iye ọjọ́ tí wọ́n ní kí wọ́n máa fi sanwó ìpadà bí ọjọ́ méje bí ọjọ́ mẹ́rìnlá tí wọ́n bá dẹ̀ ti sanwó ìpadà, owó tó máa gun owó tí wọ́n ní wọ́n yá yìí gan iyùn gan tó pààyàn lọ́tọ̀. wàhálà tí àwọn lónìí tó ń fún àwọn èèyàn tó ń dá sí wọn lágọ̀ọ́ ara ó ju benefit táwọn ènìyàn ń rí lọ, cause tó bá ti tó time tó máa sanwó yẹn wọ́n máa sáré sọ̀tún, wọ́n á ti pè wọ́n, àwọn máa paste orúkọ wọn, àwọn máa lẹ death kíní wọn, certificate obituary wọn. So ìwọ tó gba owó bóyá ọmọ ẹ sick ló ṣe rush láti gbà, ṣe àwọn kò tún ti ní a lot of wàhálà nínú nìyẹn. Ní tèmi èmi ò rò pé nǹkan tó dáa ni, nítorí pé ẹni tó bá yá gan tó fi ṣe ọrọ̀ ajé, èlé tó san lórí ẹ̀, gbogbo èrè tó bá rí lórí ọjà tó fi ṣe òun náà ló tún fi san èlé. Alága tẹ́lẹ̀ fún àjọ àwọn olùṣirò owó nílẹ̀ yìí ẹkùn tìbàdàn ọ̀gbẹ́ni Bíọ́dún Adédèjì ṣàlàyé pé ojú òpó àti yá owó lórí ẹ̀rọ ayélujára yàtọ̀ gédégédé sí ọ̀nà àti yáwó nílé ìfowópamọ́ nítorí pé ó rọrùn láti yáwó lójú òpó ayélujára láì fi ohunkóhun ṣe onídùúró. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìlànà tí wọ́n gbélé kò fi bẹ́ẹ̀ le koko. Kó o tó yá owó ti mọ̀ wípé àti san kò lè le. Ó lè jẹ́ pé o yá owó yẹn torí pé ọjà tó ń tà o ò lè kó owó yẹn jọ lẹ́ẹ̀kan náà, bẹ́ẹ̀ tó mọ̀ pé ojú owó tó ń rí ní ọ̀sọ̀ọ̀sẹ̀ o lè rí owó yẹn dá padà ń bẹ̀, irú yẹn ló fẹ́ yá owó. Bọ́sí wọ́n ti lo áàpù kan sìn ni wọ́n ti sẹ́ni gbogbo tó jẹ́ ń pa ẹ́ sí gbogbo áàpù tó kù. Lágbájá o ti yọwọ́ mi o, lágbájá ti yáwó mi o, lágbájá ti yáwó mi o. Nísìnyí tí báǹkì wa àpapọ̀ CBN kan tó fẹ́ ṣe é sílẹ̀ sódà kò ní rọrùn fún àwọn èèyàn láti yáwó bí. Bó tiẹ̀ jẹ́ pé lílo ojú òpó ayélujára láti yá owó jẹ́ ọ̀nà láti mú ìdẹ̀rùn báwọn tí ó bá nílò owó ní kíákíá, àwọn òǹwòye ní
nígbà mìíràn ó máa ń ṣe àkóbá fún ètò ìnáwó èyí tó lè mú kí gbèsè kó ṣẹ́ sílẹ̀. àwọn onímọ̀ nípa ètò ìnáwó ti wá gba àwọn èèyàn tó ń yá owó níyànjú pé kí wọ́n mọ ìdí pàtàkì tí wọ́n fẹ́ fi yá owó kí wọ́n sì rí i pé ohun tó lè mú kí èrè wà ló yẹ kí ó wà fún kí wọ́n lè bá tètè san owó náà padà lójú ọjọ́ àti láti dènà fífi wọ́n ṣe ẹlẹ́yà tí wọn kò bá tètè rí owó náà san. Gbẹ̀ngà Lókèrè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ìròyìn tó ń jáde láti iléeṣẹ́ wa ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 4 channel 134 àti ní ẹ̀rọ StarTime ìkànnì 4 channel 113. kí n tó máa lọ tí gbogbo apáta ní orílẹ̀-èdè jẹ́ láì fi ti ẹ̀yà tàbí ti ẹ̀sìn ṣe nítorí náà ẹ jẹ́ ká kó ipa tiwa náà sí ìdàgbàsókè rẹ̀ yóò ju wa ṣe láṣẹ Èdùmàrè. èyí ló pin ìròyìn ọjọ́ kan rí wa fún ti àkókò yìí yòókù tún di ní aago 3 ńgbà táwọn mú ìròyìn ìpínlẹ̀ wa fún